lọlẹ yadẹza to wa se run tan to wa si ile si gbogbo aye ti gbogbo aye wa elomi to wa baje yo ni ba mi ka irun yi o so je o fine e ma da wo oko yin nikan lo leto si ati ma ri won ri wa kana kale ma itin benbi irun ori obirin injo ti ana mahama to ri malaika ta nabi wa sa ẹni ngbà tí ó rí yàn torí pé orí rẹ̀ ń kalẹ̀ lẹ̀ ẹsẹ̀ rẹ̀ sì wọ̀ nù sánmà bó lè rò ṣe ní báyẹn pé àlèléyìí gbogbo bá nẹ́bi tí wọ́n á sá gbogbo ibi tí ń sá lọ yín rí ànẹ́bi wọ́n pariwo pé zẹ̀mìlúùnì ìrẹ̀yàwó mi dasọ̀bùnmí tí ń rí yọ̀ọ̀dà dasọ̀bùnmí sani khadija da gbogbo aṣọ létí nbẹnu lé àná mahama ó dàbọ̀ àdíjà tẹ́yẹ́yẹ́ ó dàbọ̀ ànẹ́bi sì tún rí jìbìrìlù ó wá sún khadija sẹ́mà ẹ̀yìn yá wa kó bá sún yàn yín onímọ̀ téèyàn ó sèmọ́ ó wá sún àdíjà kà sí yìí tó dà borí ó sì bá jìbìrìlù sá lọ ọwọ́ alẹ́ ọ̀hún ṣàdúrà àdúrà rẹ ògbà ìyàwó rẹ lójókòó lẹ́nu ọ̀nà ni òbórí yìí kò ní màláìka ògbà wọlé. wà á mẹ kẹ́ẹ́nẹ́ ẹ wà á lakọta obìnrin sani ha. ẹ wọ́rọ̀ wo obìnrin ta fa wọn àwọn so wọn kọ. fàyí mẹ kẹ́ẹ́nẹ́ ẹ sùn sí ìzà ọjà ha. àwọn obìnrin náà làwọn tó ṣe pé wọn máa mú ọkọ wọn ẹnu wọn ẹ balẹ̀. ani ma gọra rẹ na o ma bi tó ti wá fẹmi ọmọ kọ mi eria ni mi na. tùsí sọ jà. pé bàbá mi kò kọ́ mi mo lè dúpẹ́ kọ́ sí màá lọlé lọ gbèsè wá. tùsí sọ jà. àwọn bàbá alájí àgbà bàbá tó bí wọn hàn bá ìyá wọn lé mọ tòun ti bẹ wọn tẹrí bá fún bàbá wọn ni roman gbàgàbí jáde lára wọn. kọtù omi sadi ye iha. lẹ́yìn péré náà mo ní ìka ọ ẹyẹ ọkọ ìyàwó méjèèjì àti gbogbo obìnrin tí ń bẹ lójú agbo yìí wọ́n gbìyànjú kọ́ ọ sọ ààrẹ di ẹni tí ó mọ̀ bu ọkọ rẹ nínú ilé bọ́ ọ bá ti lọ ọ̀ní ní tẹríba fọkọ rẹ gbogbo ọmọ tí ó sì jáde lára àwọ̀ náà ààrẹ ní tẹríba fọ. wà á mẹ́lí mọ́ alákọ̀tù omi sadi ye iha. torí pé ẹgbọ́ àwọn ìyá àgbàlagbà fẹ́jọ̀kọ́ yìí a ti mọ̀ pé ìdátọ́ bọ́lọ̀ ti ní káyé ó ṣe máa rí nù ọ́nì. àwọn ọkùnrin ò ní gbẹ̀yìn ẹ̀yìn ìyá wa náà lẹ́ sábà máa ń kàn yín nulẹ̀. bọ́ ọ bá ti wá lọ ní nítẹ̀ ríba fọ́kọ rẹ ìwọ náà lọ́ọ́ jìyà tó pọ̀ jù bẹ́ẹ̀. bọ́ ọ bá ti lọ ní nítẹ̀ ríba fọ́kọ rẹ nulẹ̀ ànẹ́bí ní tí èyí bá ṣe pé tó bá ipá bá pa mí láṣẹ pé kéèyàn ó máa tẹ ríba fún yàn ni èyí bá sọ fóbìnrin pé kó máa tẹ ríba fọ́kọ rẹ. gẹ́gẹ́ bó ti jẹ́ pé jẹ̀nẹ́tùkùn tọrọ mọ́ba ànẹ́bí àwọn ànẹ́bí bá àwọn ọmọ wípé jẹ̀nẹ́tùkùn táàtà àkìdáàmì ọmọ ha bọ́lọ̀ ti ní pé ẹ mọ ẹ̀yin ọmọ o àlìjá náà yín gidi sẹ ìyá yín ló wà bẹ́ẹ̀ náà ni àlìjá náà wọ obìnrin ẹ ń bẹ níbi gidi sẹ ọkọ rẹ. wà á mẹ kánẹ ẹ mọ alákọtù bí sadi yẹ iha. ẹ wọ́n rẹ àwọn obìnrin tó ṣe pé àfi ojú ara wọn àfi ní wọn là nínú náà. fàyí mẹ kánẹ. òun làwọn obìnrin tó ṣe pé. tùfù sí dùfì rọ́ṣà zá ọjì ha. òun làwọn obìnrin oníṣì náà tó kú gbogbo ayé yáyá. ọkọ rẹ jáde àlè sì wọ wọlé lórí bẹẹ ọkọ rẹ kìsì ń rún ọmọ bẹẹ náà. ọtún wá bímọ ọtún wá ní ọkọ ni kó máa ṣe kó máa ọtún wá pé àlè ọní kó máa wá lùlù. òun wá ń wò pé ọmọ mi ni alábàáṣe wọn sáà máa ṣe máa ṣe nṣó wọn padà dá ìyá rẹ jẹ sẹnìkan kò ní bọjẹ mẹ. wà á mẹ́lẹ̀ tí tùṣáàdù rìgìlá ilá sadi yẹ iha. ẹ̀rọ obìnrin ta wọ́n ti ẹsẹ̀ wọn bojú ara wọn. wọ̀yà dá ìlànà fún ìyá tí ha. tó wá ti ọwọ́ wọn bọ báyà wọn tó jáde lẹ́yìn. wọ́n tó di sún nítà àlẹ́ ìhàlàyé àtú. ọlọ́ọ̀ni mò ń wá tún wá ní kí ejò olóró tó tọ́ ẹ pé. ẹ̀yin àgbàlagbà ẹni àkótá gírí lẹ́jọ́ àbí bẹ́ẹ̀ náà kọ́lẹ̀ máa ń wí ni. àwa tó wá ní ejò olóró tó ṣe pé ìrì lásán gan èyí ò tí máa gbà. ọlọ́mọjà rí àgbákò tó le. bí ejò táǹpẹ̀ ní ejò lábá yọ lọ́kàn mẹ́tò kànárí sókè tá a rí lábẹ́ ewé ta ní òdùn.
alhayatu wal aqaribu anabi ni mo tun wa ri ejo ejo lororo yo ma je gba keji re ninu na fa inna ka anat anabi ni obi tin so yi la tunazifu badana ola obi to se pe mo ki mara won min al janabati nibile bi janaba wa toko re sumara yin tan o ma ba tin we o wa so pe ngba ti mo sori ni aye ta nlo lowo nisin egbe ni ti ma lo se mi pe imo yo pade olohun re pe ko si kankan min al janabati wal haidi baba mo nbe nulu baba wa nayi yi won be laye baba mo fo siru won be laye kilode te lo bi won bi o ba ye yin وتستعزه بالصلاه اباجي قراني فيديو يي واروبي فاسي الو على ذكر ان كنت لا تعلمون اولوني انتي او فايو لو بيري لو هو تو ييو توري بي لا حياء الدين كو سيتي جونس او وا سو بي كو يي مني او وا دي جانبا او بين كيرون او تو بيما او ما با تي وي ابي اوليري هو مسلمي او نا تي وي او ني كو يي مني àwọn àfáà ló yí ọ̀dẹ̀ ní ọ̀pẹ̀ ló bẹ̀rẹ̀ mi náà lè jẹ́ náà bá ti wà láàáyé ni wọ́n tẹ́ sí sáàzì rọ́ bí sọ láti ẹ̀tún máa wá ara àwọn rẹ̀ láàrin wọ́n náà máa bí ara rẹ̀ ìjọ káṣùbà ayi ayilade onbelode onbejo nitori owo ti ota wa mbeleti agbaji ko yo yawo afa ko yo le ko yo yawo magewu ko yo le ko yo ko yo ni kakale iwo na to ngo mi wa mbeleti la asuha la asukhinziru mbelade ida ma yo ba na mahama ninu baba nlo ma bemi bemi na ti ri ni lo rin lo do afa wa amaleti ya mi tin da mi ran jade ni jo keta odun an lo si osun si ra asuha ra asu inziro jo kefa an lo si oye okiti o ti so ba afa yi ra asuha ra asu inziro muhammadu jumu ati je ta to se wahala o seru si awon afa ibrahima tohun na bi o seru si awon afa awon baba mejeji na awon na seru si awon afa baba mahmud awon na seru si awon afa ni olohun si ni allah la yudiu ajira li muslimina gbogbo eni ti ba se daada laye awon olohun la mo ona ta gba jo si wa amalati agbaji ja so yo di baba la asuhara asukhinzi ti wo fe bi ba awon mejeji soro ayaro sida ati olokun sanu wa ni eyin mejeji eda ko epo eteti gan ti o fe wi wa ba ahadu ko se yan kan laye eyin mejeji e ma gbo o mi ni alisulimina si salima ani ka o le bo lori awon omo adam kan ma soro si o wala ذاك النبي مطهر ولا أنه ذاك النبي مطهر فإن كان مكداما أي مجيجي bẹ́ẹ̀ba délé ọkọ̀ yìí wọ́n ọba jẹ́ nìka tó ṣe wípé bọ́ba tí wọ́n bá lòdì ìwọ lọ máa ń sáwájú fàyínkẹ́ náà mìkì dámọ́ ọba jẹ́ ní tí máa gbà wájú púpọ̀ yẹkùlù náà àhárájú ayé òfò ọ lẹ́nu pé kí ló dé lóde ìwọ lọ kó wa lòdì kí ló dé tí wàhálà rẹ pọ̀ báyìí mi fi dọ́là yẹ kùlù náà mo bú zìrọ̀ bọ́bá tó wá sábà yẹ pé kọ́mọ̀d
bí mi tọ wa ránpẹ lọgọ lẹyìn tọ wa darapọ mọ ọ sáwájú bẹẹ lọ wà láàrin ọ ṣèṣe pé ọmọ ẹyìn ni mí mo ti mara mi ayé ó tún sọ fún ọ wípé kíni ṣe lágbájá tí yàn àjọ ń lọ bìkan àwa ń lọ wájú ìwọ wá yẹn tẹlé wa lẹyìn ṣé wọn lọ ń darí wa ni wa. Bẹ́ẹ̀ bá délé ọkọ̀ yín, bẹ́ẹ̀ bá jẹ́ni tí dákẹ́jù. Yebukun yekulu na abukamu. Àwọn atá ẹjọ́ ń gbé ó sọ pé àṣé odi ni ọmọ wa lọ fẹ́ wálé ní. Wáyé kánà mi wí kọ́ yekulu na mi sẹ́rù. Ọwọ́ ọba wa jẹ́ pàrọ́ọ̀tì ẹni tó lè sọ̀rọ̀ púpọ̀ ayé sọ pé nbọ̀ lọmọ wa ti lọ rí ẹlẹ́jọ́ yìí ó ti lè rojọ́ púpọ̀ kí ni ṣe. Wáyé kánà sọ̀rọ̀ wá bẹ́ẹ̀ bá tó wá jẹ́ ábídà tẹ́ bá jẹ́ ẹni tí sin ọlọ́run ọba púpọ̀ tá ẹ máa ń gbàwẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n bí ń lé ilé káàyè máa ń. Ọkọ wa jí nítorí ọkọ yín ẹ tó wá jí ẹ̀yìn méjèèjì ẹ wá yẹn náà bílà nítorí ọkọ yín. Yẹ̀kọ́ ló ń ẹ̀sà rọ̀ fún yúrọ̀ yìí wáyé búkúrú. Ayé sọ pé àkí ló ṣe lọ́gbẹ́já sí wọ́n lẹ́yìn àkọ́kọ́ tí kọ́kọ́ lọ́kọ́. Yẹ̀kọ́ ló ń ẹ̀sà rọ̀ fún yúrọ̀ yìí wáyé búkúrú. Ẹ wá gbọ́ kìlọ̀ tí mo kìlọ̀ fún yín ẹ gbọ́dọ̀ lẹ́lẹ́kẹ̀ẹ́ta láàrin yín ọkọ yín náà ni kò jẹ́ ẹnìkejì ẹ mọ̀ ní third person o. Fẹ́lẹ́ tẹ́hẹ́tẹ́ fílmì náà sí. Àbá ní ìwọ ọmọ ìwọ tó ń gbọ́ mi ọmọ ṣe máa rò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan. Fi dàmú wá sànà. Àwọn ẹlẹ́jà tó ṣe pé ń jà ní kán wá sí láyé náà ní kán wá ba tìyàn jẹ́ bábà ti jòkó báyìí bá máa sọ bàtà lágbájá kí ló ní kí ló ní jẹ́ni nǹkan ò ní rí sí wọlé ní àkọ́kọ́ tó kọra mọ́tò lé wa ni. Wọlé àtàkànṣá. Má sì fààyè ẹnìkan ka ẹ̀yin méjèèjì. Kéré láyé ìfọlọ́wọ́ akíbarú. Ọlọ́run ọba nìkan ni ká ẹjọ́ wà lóko. Wọlé àtàkànṣá kéré láyé ìfọlọ́wọ́ akíbarú. Ẹ̀yin ọkọ ìyàwó méjèèjì ẹ máa bọ̀ wáta. Àdúrà ló kà pẹ̀lú lórí àwọn àgbàlagbà ẹgbẹ́ mi àáfàá mi wọ́n ti dìde náà ró. Passivo.